oníṣẹ́ náà wọ́n ìjà fọ́ mi oníṣẹ́ òòrùn wọ́n ìjà fọ́jọ́ ọmọ mi ìfẹ́ tí ó dojọ́ bí iná bá romi àgbàgbé ilé tó fẹ́ jó bẹ́ẹ̀ tù bá romi àgbàgbé arúgbó tó fẹ́ pa káwọ́ rẹ̀ yìn. ìbárùn rẹ wájú mo fẹ́ fi ọ́ pàrokò ránṣẹ́ sáwọn aráàlú. kí wọ́n lè mọ̀ pé mi àmúbí ẹ̀yà mọ̀ wá èmi àmúbí ẹ̀yà wọ́n gbá kọ́rọ̀ lójú wọ́n tajẹ̀rọ̀ láyà mo fi kúùkù sára ẹ̀yà palẹ́ ni mo fò kété ìmẹ̀jì Yorùbá bá fáyé ń ké sí. ojú kọ́rọ̀ ojú kẹ́ni tí a lọ̀rọ̀ ẹ̀ ń bá lágòónú wọn kọ́ wá káàdì yẹ àti ẹ̀mí ọ̀sà wọ́n sí ọ̀rọ̀ ọlọ́ọ̀sà délé o ńlọ́dí fáfọ́ ló ti ìjọba ọlọ́dẹ ìjàdá ńlọ́dí fáfọ́ ayé. ọ̀rọ̀ yìí ò ní ilé rọgbọ̀n ọ̀rọ̀ yìí ò ní ilé rọgbọ̀n. láti kó kábíyèsí wa wá rí bẹ́ẹ̀ni bàbá olóyè àbájáde ìpàdé àwa májèó bàjẹ́ ìlú alágbàgún òun la fẹ́ bù wọ́n gbọ́. pé kí ni kí làbájáde ìpàdé yín. àjọsọ wa ni pé kídé tó ń jìyà ìwà àfojúdi tó wù. bẹ́ẹ̀ni ó dojú ti gbogbo ọ̀dọ́bìnrin ìlú ó sì kó bá àwọn aláìṣẹ̀. bẹ́ẹ̀ni. ṣé ọ̀dọ́bìnrin lẹ́yìn àbí ẹ jọ torí elédùà kí nìyẹn ṣe kàn yín. bàbá olóyè ẹ padà ẹ ń pé kiri tí a sì jẹ́ àbẹ́ ẹ̀pẹ́ ẹ̀gbọ́ àìmọye ẹ̀mí àìsẹ̀ tí wọ́n ń bá a lọ sẹ́ẹ̀gbọ́yún náà àbẹ́ ẹ̀túnpẹ́ ẹ̀gbọ́ pé kan nú àwọn olóyè yín wọ́n dúnbù rẹ̀ bẹ́ẹ̀ bá pẹ́ ẹ̀gbọ́yún táwọn ìnájà táwọn ọmọ ogun amúbíẹ̀yá pa sórí omi ńkọ́ ẹ̀gbọ́yún náà. ọ̀dà kí ilé wa fẹ́ ká ṣe báyìí. yóò dáa fún yín ọmọ ọba fìdíbàlújẹ́ tí ń bẹ nù lé ẹ sọ fún kábíyèsí kí wọ́n mú wọn fà lé a lọ́wọ́ kí ìrúrè dájọ́ tó bá wù fún ọ. bẹ́ẹ̀ni. kábíyèsí o mo ti ẹ̀fẹ̀ ní pé kí wọ́n bá inú lé pé àwọn kan gbógun kábíyèsí o. ayin irú tí wo lẹ wá fẹ́ rè fi pa báyìí o. bọ́mọdé ọba bẹ̀rù àti sunmi kí mi ṣe tilé bá a bá fèsì kéèsì nùndì kò sí ní tó burú mbẹ. bẹ́ẹ̀ni. kábíyèsí ẹ jẹ́ ìṣígun ẹ jẹ́ kí n lọ bá àwọn ọmọdé kí wọ́n kábíyèsí o kábíyèsí o. ọwọ́ gẹ́ngẹ́ òun ló ń ṣíwájú ijó òṣè ló ń ṣíwájú ẹkún ó láyé yìí o a kì í ṣe tọ́kàrò ó ṣe là ń rò ó kàrò ó ṣe ẹ̀yin olóyè gbogbo ẹ̀yin aláṣẹ ìlú alágbàgún àmọ́ yẹ kẹ́ ẹ rántí àdéhùn kẹ́ ẹ rántí àjọsọ o. ẹ wò ó àgbàgbé àdéhùn kábíyèsí kódà bẹ́ẹ̀ la rántí ọ̀rọ̀ àjọsọ àmọ́ àwọn ará bíyọ̀ làwọn ọ̀pá mọ́ wa lọ́wọ́ ojú tiwa ni wọ́n wò bàbá ẹ dákun. a kàn ń sọ náà ni ṣé n tó a ṣe àdá ni àwa lè pé ẹni ńlá ní ṣe nǹkan ńlá àbẹ́gbọ́ kọ́mọ ẹni ńlá sì mú kínní ẹ̀sìn kọ́ máa fi gbójú ara. ọmọ ṣe o kí ló tó wá kù ikú yá jẹ̀sí. kábíyèsí ikú bíi ti bó kèétí ìyá báyìí igba ọdún kan ni eré wa báyìí àṣedọjú ogbó ni ní rọrọ kú báyìí o. kí ló tún wá yẹ òkú tí ọba ṣe kú bébé mi ọba yàn náà rèé tẹ ẹ mọ̀ lásìwájú bébé mi mo dúró síwájú ni wọn jámọ́ kankan mọ́ yìí torí pé mo bímọ. bàbá ẹ má rò bẹ́ẹ̀ ẹ dákun ẹ má rò bẹ́ẹ̀ ṣe rí bí ẹ bá ṣe ti adé tó ń ọmọ sàn tí ń kó pọ́npọ́ bàbá rẹ̀ ta ló tó gbéná wojú òyìn ta ń tó fọ́ padà yín lójú kò sẹ́ni ó tó bẹ́ẹ̀ láti gbéná wojú yín kódà tó ẹ má wo olóyè tá a wà hàn yín àmọ́ bẹ́ẹ̀ bá wá ní ká farabalẹ̀ ká wo ọ̀rọ̀ yìí dáadáa ẹ jẹ́ àṣẹfẹ́ àwọn aráàlú nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìṣẹ̀ ni wọ́n ti kú lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí pàápàá jùlọ ìkan lára olóyè náà ṣe é dolóògbé láàrin wa ni ẹ jẹ́ àrò bàbá àbí. kábíyèsí ọba ńlá nìyí ẹ sọ gbó ẹ sọ dilé kábíyèsí ẹ sọ àkìtàn ẹ sọ dọjà kódà ẹ sọ ìgbẹ́ dìgboro ìtàn ò ní gbàgbé yín láéláé ẹ̀yin olóyè ṣẹ́rí tó ṣẹlẹ̀ yìí ẹ jẹ́ ká gbà pàmò ọlọ́run àmúwá ọlọ́run àmọ́ síbẹ̀síbẹ̀ náà ayé aláyé la lè pé mo wá ẹni tó bá wáyé tí mo wá yìí
pẹ̀lú bí mo sì jìyà tó lórí ọmọ tí ọ̀wá arọ́mọ ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn ẹ̀ irú ayé wò la pé kí irú wọn wá ayé aláyé ni ó wà ṣùgbọ́n ọmọ fẹ́ kẹ́yìn ìlú rántí pé torí kí tọmọ bá gbàgbé mi ó níyàn adé àṣàkún aya mi kí ló ṣe jọ̀wọ́ ara ẹ̀ fúlù tó lọ jíṣẹ́ dé tòrútòrú ẹ̀yin aláṣekù ẹ̀yin aránmọlájò sí mọ́ lọ ẹ̀yin aránmọlájò mọ́jẹ̀lé ọmọ dá bí mo bá lọ tán ẹ mọ́ gbàgbé mi o. kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà igi tẹ́ ẹ fi dáná ń bẹnu gbókódà kò tí ì wù àtàwa àtẹ̀yìn àjọ ló lè gbóni kùtàkùtà kábíyèsí kódà ẹ pẹ̀bí olúàṣọ tó bá jẹ́ tọmọ ọba ni o. kábíyèsí kódà mo fi ń dá yín lójú pé bí ẹ ṣe mú lọ n ò ní fi ṣe kankan bí ìjà lọ bá ṣe bu òkúta bẹ́ẹ̀ ni ó fi lẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ kábíyèsí o. ikú ọkàn mi lóòótọ́ torí kọkàn mi lẹ́yà àdán ké nígbó. kábíyèsí o kábíyèsí o ọ̀tún ìlú olùkọ́sí Sàámù ọjọ́ mo ti ràn mọ́lẹ̀. olúwa mi ò kábíyèsí o. tó bá kù dẹ̀dẹ̀ kí wọ́n ó kéwì dákẹ̀sán ọmọ akin atẹ́rí gbaṣọ kú lódò kú mọ́ sọ̀rùn òbórí akú lómi sàmbàsàmbà bí ògògó kú lódò ọmọ àdà wọn lọ́lọ́ sẹ́mi iléyá. kábíyèsí ọ̀tún ẹ̀yọjú sọ́ba ọ̀tún ẹ̀yọjú sọ́ba ọ̀tún ẹ̀yọjú sọ́ba. òtítọ́ mama pè mí lẹ́kùn ọmọ pè mí rí gbé o. bí ikú ṣe pa ìkàlẹ̀ Keshinro nù ni mo bá pe àrò àti ọ̀dọ̀fínú mi ṣe kúkú mọ̀ pé ojú àwérè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi ó kúkú yá ju ẹ̀yìn àwérè lọ bí mo ṣe fi ìlú alágbàgbọ́ sílẹ̀ mi tí mo gba ọ̀dọ̀ àbúrò ìyá mi lọ nílùú adúdú tìmọ̀tìmọ̀. orí ọ̀kẹ́rẹ́ kókó láwo bá wí fún mi lágbọ́ o àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mímú kí òun àbá ń fẹ́ láyé ènìyàn kó má dógún dẹ́dẹ́ o kó má ṣe dàbámọ̀ dápọ̀ ọmọ Keshinro. a kì í fi wàdùwàdù ré ìdá lórí ìkọ́ ìkọ́jú ọkọ mi akúmọ́sọ̀rùn ògbórí ọmọ akú lómilómi ògògó sùn bí òkè ọ̀sẹ̀ bí kúkú ló kú ìgànmọ́dé ọmọ afẹ̀lẹ̀jà ọkọ mi bò ní sí òsì olúwa mi ń kọ́. ẹ wo ẹ jẹ́ àwọlé. ọmọ Keshinro sí òsì nǹkan. ìyá mi kò sí nǹkan kan wọ́n ní ẹ jẹ́ àwọlé. tó kí ló ṣe kábíyèsí ọba láyé kábíyèsí o ẹ kú lẹ́yìn àwọn alálẹ̀ ọ̀dọ́ tì yín o ẹ pẹ̀lẹ́ kábíyèsí. tó sì dá yín lójú pé wọn ò dépò àwọn bàbá mi. kábíyèsí ọwọ́ tó ṣẹ́gun sí báyìí ló ń jọ bẹ́ẹ̀ ẹ débẹ̀. kò dá lójú àwọ̀ àlá tí mo lá lóru èyí mọ́jú ògùn jáì ìṣòro mú sóhun ọ̀hún kò wọ̀ látìgbà tí mo ti díjú mi báyìí èmi pẹ̀lú àwọn bàbá mi lájọṣe pàdé mọ́jú. kábíyèsí ẹ má tẹ̀lé yẹn o ìpè ayé báyìí ní kẹ́yìn bá wọn jẹ́ ẹ má jẹ́ pé ọ̀run o. jẹ́ wá bí ọ̀sẹ̀ kan báwọn sùúrù bá dé àtàwọn olúmọye mo fẹ́ bá ń jíṣẹ́ fún wọn pé mo ti lọ rí gbèkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra. kábíyèsí ẹ padà ẹ má pa ohun tí ó sọ nǹkan kan kábíyèsí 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 kábíyèsí.
lọ́yẹ̀ fọkàn pọ̀ sọ́nà kan àbá ìṣòro bí ewé àbí elédùà nìkan ní mọ́tínà ètí ayé ọlọ́run yóò jà sí wo láwọn wáyé ní ìfẹ́ bí àbá ti kó lómi kúrò. bóòlù bóòlù ẹ sọ̀rọ̀ kò èsè ẹ̀yin olóye ó mà tún ti lè bó ṣe ń rí. ẹ sọ̀rọ̀ ẹrù ò ní borí kókó wọnú ara ẹ bó bá ti rí báyìí ni ẹ sọ. bẹ́ẹ̀ ni. Adégòkè ti kú. Adégòkè tún kú sínú pẹ̀bí. ọ̀sán ìtún ti já o ọjà o ọ̀run dọ̀pá o ẹ mọ́ kó ojú òkú dé o àfìrìgòjò kó ẹnu sàǹsọ̀fọ́ o ọ̀run ṣe wá dákẹ́ bí ẹn pé ìrọ̀jò báyìí fíofíó máa múlé ayé dùgbẹ̀dùgbẹ́ máa gbòdì ọ̀run kan ẹ wá dáwọ́ bínú ìdúró kí ló dé tá a láṣẹ bọ́bá jẹ́sẹ̀ náà ni ò sì wá foríjì wá nù ìlú yìí. àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mímú kí òun àbá ń fẹ́ láyé ènìyàn kó má dógún dọdẹ o kó má ṣe dàbámọ̀ dápọn ọmọ Keshinro. àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mímú kí òun àbá ń fẹ́ láyé ènìyàn kó má dógún. akúnmọ́sọ̀rùn ògbórí ọmọ akún lómi ògògó sùn wọ́n ṣe bí kúkú ló kú ìgànmọ́dé ọmọ àfẹlẹ́jà ṣáàkì o. ẹ dákun o ojú tí mò ń wò yìí ó jojú mímọ́ àmọ́ òun ò rántí ibi tí mo ti mọ̀. arábìnrin kí ló ṣe yín. kò sí ohunkóhun àwọn onílẹ̀ ni wọ́n rán mi sí ọ àwọn akin sunkún àwọn omidan ké pé kí wọ́n gbà wọ́n àwọn aboyún ìlú mami kan bẹ́ẹ̀ atáyéṣe kan ò sí bí òṣèlédùà ìdí nù táwọn onílẹ̀ fi gbé ń dìde pé kí n wá sọ fún ọ pé kó o lọ pẹ̀rọ̀ síbi tílẹ̀ ti ń ta wọ́n lẹ́sẹ̀. kí mi adé tí wọn mọ Keshinro kí n padà lọ sílùú alágbàgùn. bẹ́ẹ̀ ni. ojú mọ́ ni òkun èrò mọ́ ni ọ̀sà ẹ dákun bàbá tún pàdé èmi lórúkọ yín o. èmi nu. ìyá mi ìyá mi ìyá mi ìyá mi ẹlẹ́dàá mi o kí n padà lọ sílùú alágbàgùn. iná kúfèé rúgbòjú ìrẹsà àjèjẹ ojú ti là lọ. ìyá mi. ọ̀sá ìwòrì òun lòdù tó yọ lójú ọpọ́n fáyọ ẹ̀yìn olóye. ọ̀sá ìwòrì. ẹ ṣáàwò òjò ṣóore gbèpè ló ti bá fún ìyálòde àyẹ̀rìn tó ń fi omi ojú ṣègbèrí ọmọ Keshinro ńkọ́ níbo ló wà. àwa ò mọ ibi ó rìn sí látìgbà tí bàbá rẹ̀ ti gbé gbòrúgàjà àárí. ẹ ò rí ẹ sì wá bàbá rẹ̀ ló ń bínú o kò sí nǹkan méjì tó ń torí ẹ̀ bínú ju pé adìyẹ ẹ̀ kú ẹ̀dẹ̀yìn ẹ̀nù gbogbo yín pátápátá lẹ sì mọṣẹ́ tí bàbá ẹ̀ ṣe nílùú wa kó tó fi ayé lẹ̀ pàápàá jùlọ tìyàwó rẹ̀ àṣàkùn. ẹ̀yin olóyè ẹ wò ó dàbí ẹni pé lára àwọn ọ̀rọ̀ tó ń ṣókùnkùn sí wa òun ni fati ń bá wa tàn mọ́lẹ̀ sí yìí o. ẹ̀yin ìlú Yorùbá ní yóò jọ gàtè kò jọ gàtè ó ń fẹsẹ̀ méjèèjì òfin tìrò n tí a bá sì fẹ́ kó bàjẹ́ ó ní bá a ṣe ṣe rèé o. ẹ wo ọ̀tún àmọ̀ràn ẹ̀dá ọ̀rọ̀ gidi ló jáde lẹ́nu rẹ̀ àmọ́ ń bo la mọ̀ tá a wá sí bó o la ṣe mọ̀ tá a rí. àárí àwárí báyìí lóbìnrin wà nǹkan bẹ. awo ẹ máa lọ ọ̀nà tá a gbé gbà tójú òfin ní tiwa
Elédùà yóò fi hàn wá. Ọjà ìgbégbèsè lórí ẹ̀rọ. Májímáwẹ̀ máa ṣoge o, májímáwẹ̀ máa ṣoge. Májímáwẹ̀ máa ṣoge o, májímáwẹ̀ máa ṣoge mo wẹ̀ tán. Ìgbádùn yẹn máa wẹ̀ tán ọmọkùnrin ó lè lọ wẹ̀. Májímáwẹ̀ máa ṣoge. Májímáwẹ̀ máa ṣoge o, májímáwẹ̀ máa ṣoge. Májímáwẹ̀ máa ṣoge o, májímáwẹ̀ máa ṣoge mo wẹ̀ tán. Ìyábọ̀dé mo wẹ̀ tán ọmọkùnrin ó lè lọ o. Májímáwẹ̀ máa ṣoge. Májímáwẹ̀ máa ṣoge. Ìbídùn sọ́ọ̀fọ̀sọ igbó ni gbogbo rẹ̀ ní sí ń gbó létí tíhun. Àlòpọ̀nù ṣé títí lásán sí ń gbó ni àbá àárín tó sì wá ń gbẹ́nu rẹ̀ gbọ̀ngbọ̀n tó ń bú mi. Lérí pé kó mọ̀ fọ̀sọ̀ ìgbó náà. Má bínú. Ẹ kú odò. Dé tó ń ọmọ Keshinro. Sáàtì o. Ẹ dákun o, sẹ́nìkan lè gbèrú mi. Ẹ ṣeun o. Wọ́n ń tàn jẹ inú ẹ̀ ń dùn. Wọ́n ń pè lọ́mọ láwọn náà ń dáhùn. Ta ni ò bá ṣe bí ìṣe dìdìrín tí wọ́n ń pè lọ́mọ Keshinro. Ọmọ ọba mà ní. Kìí sọmọ ọba. Alóhùn ni. Èmi wá jẹ́ mígùn tí wọn ò dọ́mọ ọba Keshinro mọ̀. Àbí Keshinro bímọ méjì ni. Òun ní. Ṣé ẹ rọ́mọ ọba Keshinro tèmi mọ̀? Ó sì gbọ̀nlẹ̀, ó mọ́ lólóló. Tẹ́ ẹ bá sì rẹ́yinjú rẹ̀, ẹ sì mọ̀ pé ilé ọlá ló ti jáde wá. Eléyìí lọ́mọ ọba Keshinro. Ẹ̀yin méjèèjì ẹ mọ̀ wulẹ̀ jà bí ìbá so ẹ lọ bí àṣà alábòsí. Ṣé o lè bí? Ó lè bí. Já lọ bí. Já lọ bí. Èmi náà láyè sọ nírọ̀. Já lọ bí. Ọ̀ya ẹ tẹ̀lé o. Ṣáà tó lè rí já lọ bí. Yéwándé Fásùgbà là ń béèrè. Ìyá ẹlẹ́ja. Ó jèrè. Ọdẹ wọn nu. Eléyìí. Bẹ́ẹ̀ ni ẹ mọ tọ ọbẹ̀ wọn. Ó ṣeun. Olúwa mi láti ìlú Alágbàgún. Bẹ́ẹ̀ ni. Alágbàgún tí ò gbọdọ̀ fi yan tọrọ. Kẹ̀sì mọ̀ wò ó àìpẹ́ yìí ń dé tó ń jáde o. Ẹ wo náà ní bọ̀ òun. ṣé bí mo sọ fún ọ pọ́ ọmọ ọba ni. Bó bá tẹ̀ wá jọ ọmọ ọba abo ni àti wípé kí ló gbé dọ́dọ̀ yẹ ẹlẹ́jà. Kò yé mi náà o òun gbèdébẹ̀ òun ò yé mi o.
ó yé mi ẹ dákun ẹ jẹ́ á wọlé. ìyá wa ayé àti wọlé ò yọ àwọn ni kán wọlé kán pààrọ̀ aṣọ. bẹ́ẹ̀ ni ìyá wa. ọkọ mi mo sùn fún ara rẹ sà ọmọ ẹnu mo jabẹ kékeré nísàdé àgbà nísàdà oyún inú kò tí mo jòwúrọ̀ ọmọ àfikúnyọnu kó tó jẹun ọmọ sì ni wọn ò ṣe ní títí rẹ sànú èpo ńlẹ ní yamọdé lára dúdú lẹ́gbọ̀n pupa làbúrò ní ọ̀sẹ̀ fẹ́ràn lé bàbá mọ́dẹ̀ tètè mọ́dẹ̀ rẹ sà wọ́n sunkún ọkọ mi wọ́n sunkún. kábíyèsí o aláṣẹ ìkejì òrìṣà. mo kí ẹ̀yin ìṣòro mo sì kí ẹ̀yin olóyè pẹ̀lú. kábíyèsí o àsìkò tèmi yóò yàtọ̀ o. wọ́n gbọ́dọ̀ yàtọ̀. bẹ́ẹ̀ ni ọ̀tún mo sọ fún yín. mo ní olùtọ̀nà ní tọ̀nà ẹni ó yẹ lóyè là á fi jọba kábíyèsí mọ bẹ́tò lọ àpèrè yìí ò ní gbóná mọ́. ẹ o tiẹ̀ ti ń yàtọ̀ ó ti ń yàtọ̀ yàtọ̀ ti wà bẹ́ẹ̀. lásìkò tèmi adé tó ọmọ Keshinro wọ́n yí àṣà àti ìṣe ìlú Alágbàgún padà. kábíyèsí lọ́nà wo. ẹ wo àṣà àti ìṣe ìlú yín òun ló ń lọ lọ́ọ̀kan. lákọ̀ọ́kọ́ wọ́n fún gbogbo omidan ìlú Alágbàgún tó bá ti bàlágà lómìnira láti ṣe tó bá ṣe wù wọ́n kò sì sí àyè fún pé omidan kò tí ì bàlágà láti wọlé ọkọ ìyún ti dópin látòrí mi. aka ṣàlìkà olúwa mi àṣànù ohun abápè láṣà àṣà ló gbọ́dọ̀ jẹ́ odó ó ti dènù odò òkùnkùn bírí. àgẹ̀rẹ̀ dùn o gógó tí ò bá ní sáworo létí kò gbọ́dọ̀ fọhùn. òfin ẹlẹ́ẹ̀kejì ó ní pé orí àpèrè táwọn èèyàn ti ń kú yìí èmi Adétóhùn ò ní bá yín jókòó síbẹ̀ o. òfin kẹta wá ní wípé ẹ fún mi láyè kí n fi ọkùnrin tó bá ti wù mí. kábíyèsí o kíní kan wà tí ò tí ì yé yín ṣé rí tí wọ́n bá fi obìnrin ṣe adélé ó ti wà nípò ọkùnrin ìdí nìyí tó fi jẹ́ pé obìnrin tí wọ́n fi ṣe adélé kò gbọ́dọ̀ lo ẹ̀ṣọ́ tóbìnrin ń lò tóró ti di ọkùnrin kankan tẹ́ bá ní ká gbà yín láyè pé kẹ́ ẹ fẹ́ ní tó bá wù yín a jẹ́ pé a mú ọkùnrin àtúmọ̀kùnrin míì àwa lẹ̀ wọ́n pọ̀ wọ́n wá fẹ́ra wọn kò lè ṣeé ṣe kábíyèsí o. kí kẹ́kẹ́ ó pa má tí òró yín lẹ́nu ìwọ òun dáṣẹ mi padà sí mi lẹ́nu ó dà náà gbogbo ohun tí mo wí ń pátá àṣẹ ti gùn gbogbo ẹnikẹ́ni nínú yín èèyàn kéèyàn nínú yín tó bá wá yí àṣẹ èmi Adétó ọmọ Keshinro padà abẹ ló tẹ̀ yóò sì bẹ lẹ́sẹ̀. kábíyèsí o wọ́n lábẹ́ tẹ̀ abẹ́ látẹ̀ o. ẹ wò ẹ̀yin lóye ọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹ jẹ́ ká fi adé fún ẹ tádé tọ́ sí ẹ sì jẹ́ ká fi iyì fún ẹni tí iyì yẹ ọ̀rọ̀ tó bá sọ yìí ẹ já gbọ́ sí lẹ́nu ká sì má pàṣẹ ẹ padà kò jù bẹ́ẹ̀ lọ. olóyè abẹ́lẹ́tẹ̀ ṣé o tún lọ́rọ̀ ṣé o tún lọ́rọ̀ ẹ̀ abẹ́lẹ́tẹ̀. báyìí ni mo ṣe di adélé ìlú Alágbàgún ṣe kúkú mọ̀ wípé orí tí ó dàdé inú agogo idẹ ló ti ń wà ọrùn tí ó sì lu èjìgbà ìlẹ̀kẹ̀ pẹ̀lú inú agogo idẹ náà ni ti ń wà ìbàdí tí ó lò mọ́ sáàjì aṣọ ọba tí ń tanná yìnrìnyìnrìn inú agogo idẹ náà ni ti ń wà o. bẹ́ẹ̀ni ò purọ́. lẹ́yìn ìgbà tí mo di adélé mo tún wá gbégbèsè pé kí n lè di ọba kí ìlú lè tùbà kó lè túṣẹ bíi ti Keshinro ọmọ bàbá Yemika olórí Alágbàgún tó jẹ́ ká mọ̀ wípé Alágbàgún ò gbọ́dọ̀ fìyàn tọrọ.
ṣó ti yá. ó ti yá bóyá. dé tóun ìyá yín lèmi ó ti dúró ìkóríta mẹ́ta tó ń lọ nù tó o bá ti débẹ̀ kó o kúnlẹ̀ kó o súre sí i kó o díjú rẹ o. ó dáná. ó yá mọ́ ọ lọ. mo ṣe bá ẹyẹ òòrùn ẹyẹ ayé mo ṣe bá ẹyẹ òòrùn òṣòro. ẹ mọ̀lẹ́ ẹ̀yin àjẹ́ ẹ̀yin lẹ́yẹ ṣòro mága ẹ̀yin lẹ́yẹ màgà ṣòro ẹ̀yin lẹ́yẹ màgàmàgà ṣòro bó bá wá rí bẹ́ẹ̀ ìbà ẹyẹ fífín apá mi ọ̀tún ìbà ṣẹ ìbà ẹyẹ fífín apá mi òsì ìbà ṣẹ ìbà màfímàfín rìn gèdè tó ti inú ọ̀gán wá sínú ayé tí kì í jẹyán tí kì í sì í jẹ̀kọ ẹ̀yin lájẹ̀dù ẹ̀yìn mọ́ bí ẹ ǹlẹ́ o ẹ máa kú àlejò. ìyá ẹlẹ́ja gbẹ́nu rẹ sóhun ta ni ìyá ẹlẹ́ja yèyé láwàní. ó yá adé tó ń sọ ohun tó fẹ́ káwọn ẹlẹ́yẹ ó ṣe fún ọ. kódà náà mo fẹ́ lówó. àṣẹ́gun. mo fẹ́ níyì. àṣẹ́gun. mo fẹ́ pẹ́ lórí ipò adélé bàbá mi. àṣẹ́gun. mo fẹ́ jọba bí ọba jómíjómí. àṣẹ́gun. mi ò fẹ́ kọ́ mọ òrùkú wọnú ìlú ìmọ̀ bẹ́ẹ̀ sì ni mi ò fẹ́ kọ́ mọ òrùkú jáde. mo fẹ́ káàbọ̀ oyún ilé ọmọ bí wẹ́rẹ́ káwọn àgàn máa tọwọ́ àlàbọ̀ sùn kí gbogbo àwọn ìnájà pátá kọ́ mọ rere jẹ. ẹ dákun ìyá mi ẹ ṣe fún mi ẹ dákun. ó tó yèyé láwàní ebe ẹgbẹ́ ohun tó wí ẹ bó bá wá rí bẹ́ẹ̀ yèyé ẹ wá pàṣẹ. àṣẹ́gun. àṣẹ yẹyẹ àṣẹ òṣòròǹgà. ìjímèrè sọ gígùn kó má bàa gungi aládìí. òwe àwọn àgbà náà. ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á. ọmọdé bá wá jalè àgbọn àgbọn dà á. onímọ̀lẹ̀. àpèjẹ́. àfìgbà tí mo fi ìwà àwọn ara mi já ilé agbọ́n mọ́ ìlú alágbàgùn lórí kí n tó yarí máwọn àjẹ́ yìí lọ́wọ́ wọ́n ti bà ayé jẹ́ wọ́n ti fọ̀run ṣèfàjẹ́. wọ́n fọ̀run ṣèfàjẹ́. ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọgbọ́ mi mú. bẹ́ẹ̀ ni bàbá. ní ọkùnrin ní ọkùnrin èso bí wà níyì.
ọkùnrin ni o má ṣe ra léṣe bó ló ti jẹ. ó darí tó jáde lọ́sàn-án olórí fọ́ n sì wọ́n níran n bá wọlé mo ṣàgbó fún kódà kó fẹ̀rọ̀ pa lára ó ló dáná oúnjẹ la jẹun tán lálẹ́ lásùn ṣàdédé mo bá ariwo ìyàwó fọlọ́ sọ mo kọ́kọ́ pé jẹ́ kí jíyàwó mi ni mo bá gbọ́ owó bàbá lápàdéjọ. ó ti ní sàárẹ̀ kan tẹ́lẹ̀ rí. kò sàárẹ̀. kò sàárẹ̀. rárá. nǹkan ti wá wọ̀ ní ìlú yìí o kánkán o. ẹni kàn rí mọ́ bàbá mọ́gàjì àtọmọ rẹ̀ àdìo ń rè dágbére oko fún wa láàárọ̀ yìí ìgbà máa wí tá a máa pajú pẹ́ ṣán gbòkú wọn wálé o. nǹkan ti wá wọ̀ ní ìwá o. bàbá ẹ̀yin nìkan kọ́ o ikú tí ń pojú gbẹ̀ ẹni òwe ló ń pa fún ni. ikú tí ń pojú gbẹ̀ ẹni òwe nípa lóòótọ́. ọ̀rọ̀ alágbàgbé wa tọ́jú súnmí pọ́. àwọn tún ní bọ̀ ẹ wò. má sọ fún mọ́. kálukú ìkan nínú àwọn afọbajẹ ìlú yìí ni a ní ká fi sọ òkú òru ni torí àwọn ọmọ ẹ kéré ẹ fẹ́ fi sòkú òru lẹ́wọ́n ń gbé lọ lọ́sàn-án gan ògiri lówó pa ògiri. bàbá òkú òun náà tó ń gbé lọ lọ́sàn-án gangan yìí. akọni ni wojú mi wojú mi. ẹ bá bọ́ sọ́dọ̀ mi wọ́n lára ẹ bá bọ́ sọ́dọ̀ mi. ẹ jẹ́ sàlẹ̀ ẹ bá bẹ́ fasọ yẹn ẹ bá bọ́ sọ ẹ bá bọ́ sọ ara ni mi ara ni mi olórí kí ló ṣe. ṣèjì ó ṣe aláàrọ ni. ìmọ̀ lọlẹ̀. ẹ̀sìn lè rọ ni ẹ̀rọ ni. ẹ bá ń wo ẹ̀rọ ni. ayé mi o. kí ló ṣẹlẹ̀. mo jẹ gbèsè. obìnrin dákẹ́ mo jẹ gbèsè. ayé mi o. ẹ̀rọ mo fún ọ. ẹ̀rọ mi o. ọ bàbá ti báyìí. tèmi bàjẹ́. takọtabo lọ́nà gba lóhùn ẹ̀. lẹ́yìn náà àwa àyà ò máa gbòdìndí ẹni lọ́wọ́ rẹ̀ ìbá sọ̀mùtì kó sàtìjẹ́sẹ̀ dáadáa rí wúrun. ẹ̀yin ìyá ó pọ̀ ẹ dákun. ohun tí wọn náà béèrè fún pọ̀ olóòfẹ́ jọba bí ọba jomijomi ó sì fẹ́ lo ìgbà bí olúlé gbọ̀wọ̀n àrẹ̀sà ìwọ kan náà ìlú olóòfẹ́ káwọn èèyàn rẹ̀ ó kú mọ́ ohun tó béèrè fún pọ̀. ó dà mú yọ̀ǹda n ò jọba mọ́ ẹ dákun ẹjọ́ nítorí Ọlọ́run ẹ mọ̀ jẹ́ káwọn èèyàn mi ó kú mọ́ ẹ jẹ́ ìlú mi ó tòrò ẹ jọ̀ọ́. ìyún ti bọ́. ẹ̀yin ìyá yìí ẹ ṣọ́ra yín o ẹ mọ̀ jẹ́ ń wojú yín kọ̀ọ̀kan o èmi ṣáà ní gègé àti tákàndá tó kọ́ mo sì ní òkọ mọ́ àbí ṣé nǹkan mi wà ń bẹ̀ ni. ẹ wọ ó dayé àtúwá àyàfi bó bá fẹ́ ká padà lẹ́yìn rẹ̀. kí tún wá ni kálẹ̀ mi mọ̀ pé èèyàn jàtìjàtì nìyí ni èmi ajé sátò yìí wá
ẹ̀yin ò fún ni lédi ẹ̀sìn tí gbòdìdì ọmọ lọ́wọ́ ẹni. ṣé àwa ìyá náà ló ń bá wí báwọn. ẹ̀yin ẹgbẹ́nu yín dání o. ó jẹ́ gbẹ́nu òṣìrẹ́ sọ̀hún. ọmọdé yìí mà ti fẹsẹ̀ lé ọmọ ti fẹnu kọ. èmi mọ̀ pọ́rọ̀ mi ò ní jọ yín lójú àmọ́ ojú àtúrà rí òwú àkàlàmàgbò ẹ̀yin ẹ̀ mọ̀ lóru o èmi adé tó wọn ọmọ Keshinro má sì máa lu ọ̀sán bẹ́ẹ̀ ni. yẹyẹ sìgìdì fẹ́ sẹ́rí ẹ̀tẹ́ ó ní kí wọ́n gbé òun rodò lọ́rẹ̀ ewé. ẹyẹ ayé o ẹyẹ awo ẹyẹ àgbà ìbà ìyá mi òṣòro mọ nígà. ẹ kú ojú oorun ẹ sì kú iṣẹ́ ibi àṣemọjú yín lónìí tó dá mi lójú pé elédùn àwọn pípẹ́ gbàgbára lọ́wọ́ mi. Adélé sẹ́mi rẹ níjà ti tẹ̀lé ni. ẹ mọ̀ wo ìka àjẹ́ ó lójú ẹ̀yìn tí ń pọ́n ròdẹ̀ròdẹ̀ ó ń bí mi léèrè pé sẹ́mi àti ẹ̀ ń jà ni. wo mi dáadáa wo tó bá kọ̀ tó ò já àkànná lẹ́yìn ọ̀run mi ẹnì kó yà lọ fẹ́ nìkan ni. ìyẹlẹjà tí ẹ dúró ná mébó ló fẹ́ ràn mí lọ́wọ́ ni. àṣé ọgbọ́n kẹ́ ẹ lè mọ ọ̀rẹ́yàn pàjẹ́ lẹ́sẹ̀ mú mi wọnú ẹgbẹ́ yín. ọ̀gbọ́rùn àlejò kan fẹ́ wọlé o. àti kí tó ni mo láti kí tó wá ni bálejò ó bá wọlé kó yá wọlé ẹ̀rẹ́nu rẹ̀ bí ẹnu èyí. mo ṣe bá ẹyẹ o ẹyẹ ayé mo ṣe bá ẹyẹ o òṣòro ń ga o ìbà ìyá mi òṣòro mọ nígà. ẹ̀yin láró gba aṣọ má balẹ̀ ìyá mi ẹ̀yin ló fi mọ́ làkàlàkà ọmọjà o pàtì ẹ̀ fọmọ olórí yèyé mi ìbà ìyá mi òṣòro mọ nígà. ẹ kú ìpàdé o ẹ̀yin ẹlẹ́yẹ. ẹyẹ ń jẹ́ yèyé òdùdú ó yèyé mò ń jáyé. yèyé sùrùké ó yèyé mò ń jáyé. ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ. yèyé ọ̀rọ̀ ọdẹ tó mú Adélé mọ̀mọ́ torí rẹ̀ wá o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé orí Adélé ni àkọlùkọgbà tá a dálẹ̀ yìí wà. ẹ dákun kí la lè ṣe tá a fi lè ṣe ìrànlọ́wọ́ fún un. ẹ wò ó yèyé bá a bá fi dídé èmi yèyé sùrùké Adé tó wò nílò ìrànlọ́wọ́ kankan lọ́wọ́ wa bó ti ń wò ó mọ́ láì san ẹ̀jẹ̀ rẹ̀. bẹ́ẹ̀ ni o yèyé ẹ ò ní bínú fún ìgbà àkọ́kọ́ pé gbogbo eléyìí ó kọ̀rọ̀ sí yín lẹ́nu. bẹ́ẹ̀ ni ẹ wá tún ní jẹ́ àṣebáwọn. ó jẹ́ kí ẹjẹ́ kí gbogbo wa rántí pé inú ọmọ ẹgbẹ́ yìí náà níyà rẹ̀ ń gbà kan rí. ìyún gan-an ni ò wà ní jẹ́ tí èyí gbàgbé wípé ìyá rẹ̀ yìí gangan ó jẹ wá lódìdí ẹran títí tó fi kú tó sì fi sílẹ̀ ọlọ́run o ìyá rẹ̀ ò sẹ̀jẹ̀ rẹ̀ tó fi kú. ẹyẹ òrìṣà bàgẹ́bàgẹ́ ẹyẹ ayé o ẹyẹ awo ẹyẹ àgbà ìbà ìyá mi òṣòro mọ nígà. ẹ dúró